báwo lẹ ṣe gbọ́ nípa programme? Mo ti gbọ́ tẹ́lẹ̀ nígbà tí mo wà ní Kaduna State. Kaduna. Kaduna, mo ti wá sí Kiti. Okay. So, bí mo ṣe wá, mo ti gbọ́ tẹ́lẹ̀. So bí mo ṣe wá sí Kiti, through pastor, kò mo ṣe wá síbi, pastor Sian Hess. Okay. Tí wọ́n convert Muslim. Ìyá. Through wọn mo ṣe wá síbi báyìí. Àwọn náà invite yín nìyẹn. Àwọn lóye báyìí tí mo. Wow. So mo wá so much ní interest gan, mo ṣe tẹ́gbà bàtẹ́ lé wọn. Láti ìbèrè. Ṣé ẹ wá kí làwọn question yín? Question mi, ó pín síbi oríṣi ọ̀nà mẹ́rin, ṣùgbọ́n short short ni. Okay. Alákọ̀ọ́kọ́, ìbéèrè tí mo kàn ní ni pé, ṣé ẹ gbàgbọ́ pé àti Christian àti Muslim pọ́lọ́ nǹkan náà sí? That's a good question. Ṣé a gbàgbọ́ pé àti ẹ̀yin Christian àbí àtàwa tá a jẹ́ Mùsùlùmí, ṣé Ọlọ́run kan náà ni à ń sìn? Okay. Ìbéèrè yẹn, ẹ jẹ́ kí n tú ẹ̀ sáwọn èèyàn mi. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi nínú ẹ̀sìn Islam. Kí ni orúkọ ẹni tí à ń sìn? Ṣé Allah lẹ́yìn náà ń sìn? Ìgbàgbọ́ mi ni wípé Ọlọ́run kan là ń sìn làwọn méjèèjì, àti Allah àti Ọlọ́run. O mi pe Ọlọ́run tẹ̀yìn náà Allah ni. Ìgbàgbọ́ mi nìyẹn, but due to oríṣiríṣi tí èèyàn gbọ́. Okay, ẹ jẹ́ tún wá béèrè kan. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, Ọlọ́run tí àwa Mùsùlùmí ń sìn, ǹjọ́ bímọ? Ṣé ó bímọ? Ọlọ́run tẹ̀yìn sìn, ṣé ó bímọ? Kò bímọ. Kò bímọ? Kò bímọ. O di tútù, àbí? Tútù. O ń jọra wọn báyìí. Ọlọ́run tẹ̀yìn náà ò bímọ? Good. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, Ọlọ́run tí à ń sìn, ǹjẹ́ a máa kábàámọ̀? Tí yóò wò pé mo ṣe mistake. Ṣé Ọlọ́run Allah máa ń ṣe bẹ́ẹ̀? Ǹjẹ́ Ọlọ́run máa ń regret? Brother, ẹ rán mi létí orúkọ yín. Kẹ́hìndé. Brother Kẹ́hìndé, ṣé Ọlọ́run yín náà máa ń regret? Regret. Kò regret? Ẹ ṣúọ̀. Bọ̀ tí Bíbélì bá sọ pé regret nǹkan. Ẹ jẹ́ ká mọ̀ ibi tó wà. Ṣé Amplified Bible wà níbí? Ó ń bẹbẹ. Ṣé Shop Amplified Bible wà níbí? Amplified Bible. Amplified Bible. Now, Brother Kendi, ẹ jẹ́ ká máa wá yẹn. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, Ọlọ́run tí à ń sìn, yọ ìfinimú. Ṣé o máa ń yọ iná lẹ́nu? Brother Kendi, ṣé Ọlọ́run yín máa ń yọ iná lẹ́nu? Rárá. Rárá. Ẹ ṣúọ̀. Ó di mélòó báyìí? Ó di mẹ́rin. Amplified Bible. Okay. Ó wà níbẹ̀ yẹn. Brother Kendi, ẹ lè kàwé. Ẹ bá mi ka, níbo nìyẹn? Genesis. Ẹ bá mi ka, bí tán gbé yẹn. Chapter 6 verse, ṣé 4 ni? 5. Okay, ẹ gbé láti 5, kẹ parí ẹ̀ sí 6. Ẹ kà sókè. The Lord saw that the wickedness of man was great in the earth. And that every imagination and intention of all human thinking was only even continually. Yes. And the Lord regretted. And the Lord regretted. That he had made man on earth. Ẹ bá ń gbé títóbi Fọlọ́run. Ìtumọ̀ rẹ̀ ni pé nígbà tí Ọlọ́run rí bí àwọn èèyàn ṣe ń bára àwọn jà tí wọ́n ń pààyàn lórí ilé ayé. Bíbélì ni Ọlọ́run wá wò báyìí pé yé èmi ni mo sì dá àwọn kinní tí ń para àwọn yìí o. The Bible now says the Lord regretted creating human beings. Inú Ọlọ́run bàjẹ́ wípé ó dọ́mọ ẹ̀dá ènìyàn. Brother Kehinde, ẹ ń sùn? Mi ò sùn. The Lord regretted creating human being. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ṣé Allah máa ń regret? Allah ó máa ń regret, yes or no? Brother Kehinde, kí ni Ọlọ́run ṣe nínú Bíbélì yẹn? Wọ́n ní ó regret. Bíbélì sọ wípé ó regret. Now, gẹ́gẹ́ bí olóye, ǹjẹ́ ó wà commonsensical
lati so pe eleda sama, the creator of everything, the knower of everything, the archi possessor of every knowledge, the fashioner of everything, the maker of everything, the creator of all things, the knower of everything that is hidden and revealed into your shell, thousands of thousands of thousands of thousands of years. Olorun ba le ki ola mo kon wa ni Olorun regret. Ah, awon toko Bible o je yawo awon kan ni ami o ami ni se se shoda but I can't do it. Yes, or not? Should that be or long? Shall long you regret? You will regret at all. Or be belly, while you regret, kill over. I want to call any. I want to call. I mean, copy, copy, and I'll be billing AJ. Kilo, kilo, she won't buy it. I want to look at those. She won't. In Catty, never she won't. Okay, I took back on. I mean, she took back on. You're the bamboo. We can't. When it be on the building, but a woman. E dakun e je bere bere kan o wa agba nkan. Now she mo wi pe o ma nle awo me de niyan pe se wa so ma nle yin o bodo re yin o ma nle mi na. Now o ma nre Olorun that God will become tired tani ye eyan angel o re mi so possible. It's not possible. Oh yeah. Ejo, aminise. Ejo possible lati no Bibeli. Bibeli aminise. Laarin Israel at Olorun. She Exodus niye. 31 verse 17. When it is a sign between God and men. Wipe. That what? Olorun da orun aye. Olorun da sama atile. Fun ojo mefa. Fix part ni aya mi. Ni ojo keje. On the seventh day. O si mi. O si se. O si tutura pelu. Ye. Ablakim. Bawa. Se Bibeli lo nka. Ben. Ninu ede oyinbo, won ni the Lord regret, the Lord rested, rested and became refreshed. Na ise computer. But I can't show that. Eda mi lo. Rara so. Eh? Rara. Koda. Now. Baba kan le Yoruba yin, orin lo ma nko. Ko to di po si wo ise. Ojo kan lẹ́nì kan bá kọ orin yẹn fún mi báwo ló ṣe kọ ó ní ẹ má máa bí epo lórúkọ jẹ́ o ẹ má máa àwọn èèyàn bá mi kọ ẹ ń ṣe bí ìgbà tẹ́ ẹ mọ̀ ẹ mọ̀ ẹ má máa bí epo lórúkọ jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rú mọ̀ sí ẹ má bínú pé mo kọ́ o ọ̀rọ̀ kan ni mo fẹ́ fà jáde wọ́n ní ẹni tí ń sọ rúmọ̀ irú èèyàn wo ni ń sọ rúmọ̀ but I can't. Rumor. Pe. Kini tuma rumor. Ni Yoruba. Nkan to dan yan loju. Aye so oro. Tani man tenu bole kale ti ma so rumor. Iru e da wo ni? Alaimo kan. Alaimo kan. Bi en to rire o pe papa lo titi. To je pe to ba ti mo pe rumor ni o abi? Eni ta le fowo soya ti o ni integrity abi? Peyin se wa ise yan a ma so rumor. Mi o ni so rumo ti ba se Olorun Olorun ni je so rumo se rumo ni tumo mi yato si aye so orun eh mi gbo yin rara eh ah e gbe se ni kin gbo won ni rara eh now ti won ba ni e ma binu o tan ba ni dadi yin so rumo se nu yin le dun rara tan ba ni ya temi so rumo se nu mi le dun tama wa ni Olorun yin o so rumo se nu yin le dun rara ba ba re nikan to ba sewe to ni Olorun brother Akinde o so rumo en to ko ru we yan iru eyan wo ni eyan buruko ni eyan buruko ni e ba nshi the book of Obadiah chapter 1 verse 1 division of Obadiah ninu bibeli e gbe wa fun won ki won ri this King James Bible. Anybody lower? KJV. And she the book of Obadiah chapter 1 verse 1. But I can't do it. Ma fi nte riri. Oh. Eti di musulumi. E so pa mi. Ek bise no king bo.
Henry KJV Egbami King James Bible Obadiah chapter 1 verse 1 mo fe kan ka ki won ri eyin gangan le ri fun la yin ba wa fun ile yokan si iyan pari question yan pari niyan oya the vision boya kin ka fin ke kan ma wo e wo the vision of Obadiah certainly the book of Obadiah the vision of Obadiah chapter 1 verse 1 thus says the Lord God Olorun so concerning Edom we have heard a rumor from the Lord o mama brother Akindi egbesenu e ti so fun mi nsin pe ta ba ri ninu owe kan tan ba lo lo so rumor en to ko iwe yen o o ku die fun ki lo sele nbe yen awon to ko ba yen kini alai mo kan nu won good sha wa le peru we be loro olohun a le pe loro olohun sugbon awon to ko ni won ti se yan olohun awon ti o ko won ki nse eni olohun ti eni en ti o ba ti je ni olohun ki lo ma je eyan isu lo gboro je eh bi eyan isu ba wa ko we iru we bo wa ni ibere elekeji oya ibere elekeji mo fe bere pe se muslim okan na ni atausa o ati yoruba o that is a good question e je mba ibere dada ko le ba in te fe bere bo se ye ke bere ni pe se islam okan ni egbe senu se mo gba ben bo se ke bere ni pe se islam okan ni tori muslim o gbodo jo kan se mo reason e le re nikan to pe re ni muslim ti o de ma moti be ni abi be ko a de ri muslim ti o ni moti sokan ni won ara a ti mo pe eni ti moti yen ko kin se muslim ododo o n pe re ni muslim ni so muslim o le jo kan mo n ta bere ni pe se islam se okan ni islam be ni okan ni islam so islam wa lara awon awusa ah be ni awusa to ba ti n tele ofin olohun ilana tolohun to je gbogbo nta nabi wa muhammad sallallahu alaihi wasallam to mu wa pata to n tele muslimi ni islam lo nse to se gbe a le ri lara awon awusa yen ti won tele be ni ba se ri yoruba na ti o tele oro olohun ko ni question mo gba yen ko ni the question ni aspect yen mo ti gba then the next question is Mecca ti awon muslimu ma nlo lodo odun se anyhow person o ma nlo Mecca te ba ti je muslimi to si lalafia to si lowo lowo o le lo to lalafia gege bi to lowo lowo be ni gege bi opo kan ninu essence islam ikan mo fe fayo ni pe eni to ba lalafia o gbodo lalafia to lowo lowo be ni sugbon ti wawe o da to ba ti lalafia first condition o gbodo je muslimi eni ba je muslimi gbodo ma se nkan ti olohun yonu si eni ti wawe o da o kin se muslimi eni ti okan wo o le bale le lori o kin se muslimi eni to n pa yan o kin se muslimi eni to n kidnap o kin se muslimi eni to je roba ko kin se muslimi koda ko ma pe re ni muslimi so teyan ba ti je muslimi to n tele ofin ti olohun to wa lowo lowo to ni alaafia se n gboro mi good o gbodo lo se the last pillar of islam ni aro yi nigba ti awon pastor kan soro pastor te ni ijo marun wa na da soso won comment lori oro ko lana mu de dimu won ni awon kan wa to ba ye ki awon te ye ku won ran lowo won ni ran won lowo yes sugbon to ba se pe ko ran awon asewo lo Mecca yes won le se yen won fe be lo se asewo lo Mecca ni o possible asewo le lo Mecca but ko ni gba reward pe o n lo si Mecca she ma reason now
Ǹjẹ́ tí èyàn bá jẹ́ aṣẹ́wó ṣé ó lè ràn lórí ẹ̀? Rárá. Ṣé aṣẹ́wó ṣé ó lè bá ń wọ mọ́tò papọ̀? Ẹ lè wọ mọ́tò papọ̀ pẹ̀lú ẹ̀kẹ́ máa mọ̀. Ẹ lè máa mọ̀. So tí aṣẹ́wó bá pe rẹ̀ ní Mùsùlùmí, tó dẹ̀ lówó lọ́wọ́, tó dẹ̀ lálàáfíà, tó dẹ̀ ló ń fẹ́ lọ Mọ́kà, ṣé ẹ máa mọ̀ pa aṣẹ́wó ni? Mi ò lè mọ̀. Tó bá wá lọ yẹn, wàhálà wo ló wá wà fún yín báyìí? Ìbéèrè kẹta. Ìbéèrè mi. Bẹ́ẹ̀ni ẹni tí ń lu jìbìtì lè lọ Mọ́kà. But one thing remains. Èèyàn lè tan ọmọ ẹ̀dá ènìyàn bọ̀tá lè tan Ọlọ́run. Ṣé gbọ́rọ̀ mi? So ààrẹ ẹni tó lè ràn, kódà kìí ṣe pé wọ́n ra aṣẹ́wó, ẹni tó pààyàn tẹ́ ẹ̀ mọ̀ ó lè lọ Mẹ́kà. Ṣebí ká ti gba passport ni àbí? Ká dẹ̀ sanwó pa fẹ́ lọ ṣe Hajj àbí? But irú èèyàn bẹ́ẹ̀, àyàfi tó bá repent iwájú Ọlọ́run tó wá ṣe Hajj, Ọlọ́run máa tẹ́wọ́ gba Hajj. Ṣùgbọ́n tí ò bá repent, even kó lọ Mọ́kà 20 times, 30 times, Ọlọ́run ò ní í gbà àfi tó bá ń tẹ̀lé àṣẹ Tọlọ́run. So kí ọmọ ẹ̀dá ènìyàn ò lè screen aṣẹ́wó, ọmọ ẹ̀dá ènìyàn ò lè screen kidnappers. Ṣé ń gbọ́ mi? Ọlọ́run ló lè screen ni wọn, bó ṣe rí nìyẹn. Bọ̀ ṣé ẹ̀yin Mùsùlùmí ṣé ẹni gbàgbọ́ pé ìdá wòlíì or pastor pé ó exist tó jẹ́ lóòótọ́ àti lódodo pé wọ́n wà? À nígbàgbọ́ bẹ́ẹ̀. Lọ́nà wo? Jésù ló fà. Ó wà nínú ìwé Matthew chapter 7:21-22. Kì í ṣe gbogbo àwọn tí ń pè mí ní Olúwa. Jésù kọ́kọ́ mu wá. Ó ní kì í ṣe àwọn tí ń pè mí ní Olúwa. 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 Ní ó wọ ìjọba ọ̀run. Ní ó wọ paradise. Àyàfi kìkì àwọn tí ṣe ìfẹ́ ti bàbá mi. Àfẹ́ tí bá ń ṣèfẹ́ Tọlọ́run tán ń pè ní Mùsùlùmí. Because ká ṣèfẹ́ Tọlọ́run tán ń pè ní Mùsùlùmí. Ibi àwa wí ní verse 22. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn yóò wí fún mi ní ọjọ́ náà wípé. Jésù wá ní on the day of accountability, the day of recompense, the day of requital. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó máa sọ fún mi ní ọjọ́ náà wípé. Ṣáwo. Ìrẹ Jésù o, ṣáwo. Ní orúkọ rẹ. In your name. A ti lé àwọn ẹ̀mí èṣù jáde. Àwọn wo ló ń lé ẹ̀mí èṣù jáde, Brother Kehinde? Àwọn gbọ́. Àwọn wòlíì. Àwọn wòlíì. Àwọn pastor. Ní orúkọ rẹ, a ti lé ẹ̀mí èṣù jáde. A sì ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu. We have performed so many miracles, signs, wonders. Ṣé ẹ mọ̀ pé miracle pọ̀? Signs, wonders, atmosphere for miracles. Tán bá gbé ọwọ́ léyàn lórí bá ǹdẹ̀ ní rí kaka bromo shita raga o yori ma sori ara boki dan tori skobaska o the spirit of darkness in the life of this man I command you. Àbí mo parọ́ ni? Oríṣiríṣi bẹ́ẹ̀. Àwọn wo ló ń ṣe yẹn? Àwọn pastor. Àwọn wòlíì. Nígbà náà ni Jésù sì wò fún wọn wípé. Ní ìgbà náà ni Jésù ní on that day màá wá máa sọ fún gbogbo àwọn tí ń ṣe miracle wípé. Ẹ kúrò níwájú mi. Bí mo ṣe ń wò yín, get away from this place, my friend. Ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. You are workers of iniquities. Èmi kò mọ̀ yín rí. I never know you, I don't know you. Move away from me. Ọ parí. Kò jẹ́ báyẹn lọ. Ọya ẹ gbá ṣọ́ọ̀tì mi. Ṣùgbọ́n ṣé ìkẹ́lẹ́ tí wàá sọ báyìí wípé is it only the Muslim way? Ṣé rí gbogbo ẹni tí ó bá pèrè ẹ̀ ní wòlíì tàbí pastor tí ò bá ti jẹ́ Mùsùlùmí, gbogbo miracle tán bá ṣe pátá irọ́ ni. Ọlọ́run gbọ́. Ìtẹ́ ẹ fi lè ṣe iṣẹ́ ìyanu oníkéèyàn jẹ́ Mùsùlùmí. Mùsùlùmí gan wá kí ń perform miracle. But Ọlọ́run lè lò yàn láti ṣe àwọn nǹkan kan. Ṣé ń gbọ́ mi? Tẹ́yìn kan kàn wò pé abẹ́ rí. Èèyàn lè ṣàdúà kódà ẹ ní láti jẹ́ prophet àbí wòlíì. Ẹ lè ṣàdúà fún yàn kádùá ẹ̀ gbà báyìí. Ṣé kò possible ẹ̀yin bàbá mi ìyá mi? Àwa Mùsùlùmí ò kí ń lajú afọ́jú káàkiri àbí mo lè gbọ́ pa Mùsùlùmí ṣe. Pé ó yẹ máa gbọ́ ẹgbẹ́ afọ́jú wá olóyún ọjọ́ pípẹ́ tó fẹ́ bí wẹ́rẹ́ máa bọ̀. Ẹni ayé yan lẹ́nu tó fẹ́ bọ́ lọ́wọ́ ayé máa bọ̀. Ẹni èṣù ti tẹ́tí ẹ̀ mọ́lẹ̀ máa bọ̀. Ẹ̀yin Kristẹn náà wá ń bẹ̀ kì í ṣàwá. Torí pé àwọn pásítọ̀ ni ó máa sọ ẹ lè rí ní mọ́ṣáláṣí ńjọ́ kan kí lè máa mọ̀ kí dàdá nì tàbí ẹni tí ń pèrun kó wá gbé microphone nílùú ẹdẹ yìí kó ní ìní Friday kó fẹ́ pèrun tàbí kó pèrun tán kó wá ní nílùú wa lẹ́dẹ̀ ń bì yìí. Òní ni Jimá
oloyin ojo pipe to fe bi were wa kijima eni aye yan lenu to fe bo lowo aye wa kijima owo kokoko tin ni oroko fe wa kijima olara titi ni olaya fe wa kijima eni aye yan lenu to ti ya olori buruku wa kijima ninu awon yan edapo ta lo wa nbe nu mo ko na wo soke nbi absent se ti ri be mo gbon pa ma nkan jo kan te ba ri ma yen bayi o wo bi sultana o wa niran dada lori o wa ri jutujutu o gboro ti wo yo to bi ose kan ni wa nbo lo kan bayi lo ni wa gba jesus saye re wa kiri sori enikan wa duro bayi pe kin le ni kin wa se na o ni a fe ke wa darap mo wa ke gba jesus ile aye yin ni e wo mi dada e wo nti jesus so mi da So my brother, gbogbo miracle workers, gbo ti Jeremiah 14 verse 14 so ni. The book of Jeremiah chapter 14 e ba mi se. Awon so asotele ke ni oruko mi. Bibeli ni awon wo le so asotele ke ni oruko mi. Emi ko ran won. Mi o ran won o. Be ni emi ko soro kan fun won. Olorun ni mi o soro kan fun won o. Irin eke ni won o. Afose. Alafose ni won o. Olugbo. Ololugbo ni won o. Ati won etan nu won ni won fin so asotele. E ba n gbe ti to bi fọlọ. Ko si miracle kankan iro lo nje be. The night of miracle. The Lord says there is someone here. Oluwaso mi pe enikan nbe ni bi yi. Wala iro ni. Bo se ri niyan. Se ri ni in 10 minutes time ma pe baba wa si anes. Won o tu awon asiri kan bi. Ko si miracle kankan. We have miracle, we have magic, we have deceits. Nigba na bi enikan ba ifin pe gbogbo tan pe ni miracle laye odo Olorun lo ti wa. Lenu jo meta won na bi bibeli nila. Awa she research findings wa asiri wa tun. Iropo laye, awon eyan je yagbayagbaya waju Olorun. Bo se ri niyan. Brother mi. She ke di Muslim. Papa. Fast. It is time. What is it? Adura mi ni pe anu Olorun yen Olorun ni ka ku lori yin. Amen. E wo oro tan so yi. Mo fi Olorun se eleri. Oro ngba mi atun ma lekun isin elomi. Eyan meji o duro bayin. E ma ba won soro. Mo ti lo se wa asi njo kan bi kan ri. Tẹni kan so fun wa pe pelu nti mo gbo yi ma se wa mura daada ma tun wa 80 Muhammadu gan si telomi den so fun wa pe afa e fi ti ele ori re ti daru e tete perform fe mi nsin mi fe di muslimi bayi eru n ba mi e ma je nku oro na de la awon mejeji gbo se ri pe oro ta n so yi bi magic ni oro n gba mi le de o le da igbesi aye elomi iru oro de le yi igbesi aye elomi pada be ni abi beko so in ta ma be lo ni pe iwo Olorun o mo fi wa si saba bi ori ibu anu Olorun mo ka ku lori wa so anu Olorun yen o ti wa lori yin to ba ye pe e fe di muslimin to to lati jo ti won ti bi yin l'Olorun ti kadara pe eleyi yo sori ire kan ni ori ire yen le wa fe se bayi so congratulations mo kin ku ori ire so ti ma tin wi e ma wi tele mi leyin ashhadu han la ilaha ila allah wa ashhadu anna muhammadan abduhu wa rasuluhu mo jeri wipe ko si enikankan ta le ma josin fun ayafi olorun ala mo de tu jeri pe anabi muhammad ojise olorun erusin olorun ni pelu e ti se orire patapata finally yanyan paragata porogodo now kain de loruko yin tele ehn o ye ke ni idea e muslim name islamic name e change oruko muslimi
se nfin lawon oruko to po ke choose e ti nikan lokan oya e so ki gbogbo eyan gbo oya Yusuf o se regi abi o se regi o se regi abi o se regi ani o se regi abi o se regi o se regi abi o se regi kainde to di Yusuf o se regi abi ke san oruko kainde to di Yusuf o se regi abi to di Yusuf Yusuf. Brother, wa ni won la won ma je Muhammad Yusuf. Ah, e ti suri le patapatapata bayi. Oh my God. O do mi ke mi lowo lowo mi ba ko fun ni bi 100 naira na. But e ma worry, baba wa kan ma wa lati nothing si won wa fun ni nkan. Aha, e wo Qurani. Oju owo lo. All the way from Niger State. Now today for programming. One for any English translation of Holy Quran. Otu ni commentary ni no. Allahu Akbar. Eti shuriri. Aha. Ati Citadel. Isno. Adupe fun along. Aha. Egba brother. Egba property yini. Ala wankanti yo mama guide yini. Along ni shin lona ma. Brother Yusuf. Adu Ekiti lewa abi very good ambo wa si ilu peju Ekiti ni 11th and 12th of March shema wa nbe 11th and 12th of March inshallah now eba ngbe aga won but ibi leko ma joko si mo ni anfani ko to di pe ma tu gba bere sha ni anybody to nkanju ninu awon ni bere wa latana. Ibere kan ka to pe pastor wa abi. Oya, one question. Sister Oluwaseun, e ma bo. E pele sister. E joko dada, awon yan ni ke koju si. E ma ori. O ti da rice. No way, joko dada. Good. Now, sister mi. This is true. Kini oruko yin? Oruko mi ni Adewumi Oluwaseun. Muslim ni? Mi o se Muslim. But address be Muslim. Tori pe ore mi Okunola Awau ta jo lo si secondary school. Okay. Won lo invite me lati last month pe kin wa. So me dem on kan ti mo le ba. Okay. That's right. Mo se dress by come out of my disgrace. No, eyin Muslim sha wa man disgrace eyan. We don't do that. Won ma se be. Eh? Won ma se be. E ma binu, mo ti awon to ba se be. Ko ye won ni. Se gbo. So e wa bi lana. Se mo ka e ra won ti o bori gan. Ta dey allow ton wa bi question. No, we don't do that. Ni bi yo a kin se be. Kim discriminate. Every pay what you find. Kim Muslim is a picky Christian. Why be question? She like it. Oh, okay. Very good. A shame. Kim church in CNS. Kerubu and Seraph. Yay.